Ní ayé àtijọ́, ní ìlú kan tí à ń pè ní ìlú Ọ̀la, ọba kan wà tí ó ń wá aya láti fẹ́. Ọba yìí lẹ́wà, ó lówó, ó sì ní agbára púpọ̀. Nítorí náà, gbogbo àwọn omidan ìlú ni wọ́n ń rúbọ tí wọ́n ń ṣe fáàrí kí ọba lè rí wọn. Lára àwọn omidan wọ̀nyí, àwọn méjì kan wà tí wọ́n yàtọ̀ gedegbe, Àdùnní àti Adéjọkẹ́. Àdùnní lẹ́wà púpọ̀, bí ó bá rìn kọjá, gbogbo ènìyàn ló máa ń wò ó. Ó funfun bí ọ̀kín, eyín rẹ̀ funfun bí àwo. Ṣùgbọ́n Àdùnní jẹ́ onígbéraga. Ó máa ń bú àwọn arúgbó, kò kí ń kí ẹnì kankan. Gbogbo èrò ọkàn rẹ̀ sì ni wípé nítorí ẹwà òun, ọba kò ní mú ẹnì kankan ju òun lọ. Adéjọkẹ́ kò fi bẹ́ẹ̀ lẹ́wà tó Àdùnní. Ènìyàn dúdú ni, ó sì máa ń múra rẹ̀ ní ìwọ̀nba. Ṣùgbọ́n ó ní ìwà tútù, ó ní ìtẹríba, ó sì máa ń ran àwọn ènìyàn lọ́wọ́. Ọba ìlú Ọ̀la gbọ́n púpọ̀. Ó ní òun kò fẹ́ fẹ́ obìnrin tí ó nífẹ̀ẹ́ owó tàbí ẹwà òun nìkan. Ó fẹ́ ẹni tí ó ní ìwà. Ní ọjọ́ tí àwọn omidan yóò wá sáàfin láti rí ọba, ọba pa àṣẹ pé kí gbogbo wọn rìn wá láti ilé wọn, kí wọ́n má gun ẹṣin tàbí kẹ̀kẹ́. Ọba wá gbé aṣọ èkísà wọ̀, ó pa ojú rẹ̀ dàbí arúgbó alágbe tó ń jìyà, tí ó sì ní egbò lẹ́sẹ̀. Ó lọ jókòó sí etí ọ̀nà tí ó ń lọ sí ààfin. Nígbà tí Àdùnní ń bọ̀, ó ń fi aṣọ rẹ̀ ṣe fáàrí. Bí ó ṣe dé ibi tí arúgbó yìí wà, arúgbó náà tọrọ omi. Arúgbó náà ní, "Ọmọ mi, jọ̀wọ́ fún mi ní omi mu. Òǹgbẹ ń gbẹ mí, ẹsẹ̀ sì ń dùn mí." Àdùnní rẹ́rìn-ín ní yẹ̀yẹ́. Ó sì ní, "Kúrò lọ́nà fún mi, arúgbó òṣì yìí. Èmi tí mò ń lọ sí ààfin láti lọ di olórí, kí n wá dúró fún alágbe bíi tìẹ. Ọlọ́run má jẹ́." Ó ta arúgbó náà ní ìpá, ó sì kọjá lọ. Ní kété lẹ́yìn náà, Adéjọkẹ́ dé. Ó rí arúgbó náà níbi tí ó ti ń rákòrò nílẹ̀. Ó rántí pé ìwà lẹwà, ó dúró. Adéjọkẹ́ ní, "Bàbá mi, ẹ pẹ̀lẹ́ o. Ẹ jọ̀wọ́ ẹ gba omi yìí kí ẹ mú." Kò fún un ní omi nìkan, ó tún bá a wẹ ojú egbò tó wà ní ẹsẹ̀ rẹ̀. Ó fi aṣọ rẹ̀ nù ún, ó sì fún arúgbó náà ní òkèlè oúnjẹ tó gbé dání. Arúgbó náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó sì súre fún un pé, "Ọmọ mi, ó ríre gbà." Nígbà tí wọ́n dé ààfin, nígbà tí gbogbo àwọn omidan dé ààfin tán, wọ́n dúró de ọba. Àdùnní dúró ní iwájú pátápátá. Ó rẹ́rìn-ín wípé òun ti wọlé. Adéjọkẹ́ dúró ní ẹ̀yìn pẹ̀lú ìtìjú. Nígbà tí ọba jáde wá, ẹnu ya gbogbo wọn. Ọba kò wọ aṣọ tàbí adé lẹ́sẹ̀kẹsẹ̀. Aṣọ arúgbó alágbe yẹn ló wọ̀ jáde. Ọba tọ́ka sí Àdùnní. Ó ní, "O lẹ́wà lójú, ṣùgbọ́n ọkàn rẹ dúdú bí èédú. O kò ní ìwà. Ẹwà rẹ asán ni." Wọ́n lé Àdùnní jáde pẹ̀lú ìtìjú. Ọba wá pe Adéjọkẹ́ síwájú. Ó ní, "Ìwọ kì í ṣe ẹni tí ó lẹ́wà jù láyé, ṣùgbọ́n ìwà rẹ ni ó sọ ẹ́ di ẹlẹ́wà. Ìwọ tọ́jú mi nígbà tí n kò ní nǹkan kan. Ìwọ ni olórí ìlú Ọ̀la." Lẹ́yìn náà, gbogbo abúlé náà, gbogbo àyíká náà, wọ́n kọ́ ẹ̀kọ́ kan. Ẹ̀kọ́ náà ni wípé, ọ̀rẹ́ mi, ọ̀pọ̀lọpọ̀ ló dàbí Àdùnní. Wọ́n lérò pé ẹwà ojú tàbí owó ni gbogbo nǹkan. Ṣùgbọ́n ní òpin ìrìn àjò, ìwà Adéjọkẹ́ ló fún un ní adé. Bó ti wù kí a lẹ́wà tó, ìwà lẹwà. Ọ̀rẹ́ mi, rántí pé ìwà lẹwà. Ẹ jọ̀wọ́, ẹ fi ìfẹ́ hàn, ẹ tẹ subscribe, kí ẹ sì like fídíò yìí. Ó dàbọ̀.